ìkàlẹ̀ bọ́bọ̀ yìí o àwọn ọmọ ọlọ́run jẹ́ ìyàlẹ́nu lọ sí torí èkó yìí èkó wá ní o ààrẹ gbọ́dọ̀ jẹ́ kẹ́nikẹ́ni bàjẹ́ fún wa lórí náà. Ẹ jọ̀ọ́ ẹ torí ìṣòro suspended for the time being while we listen to the music of the drama group from Yaba, Psychiatric and beyond. So the next entertainer is one of their songs on the bad effects of drug abuse. I have the privilege to call on drama group Community Outreach Association, Yaba Psychiatric Hospital. bẹ́ẹ̀ yẹn ó dẹ̀ ti pẹ́ tó ṣe pé wọ́n ti máa ń lọ polówó
wípé ká má mú kó ká má mú bánà ká lè má mú kòkó ẹ̀yìn àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí o a sì máa lè tó tútù yẹn lọ wọ́n sì ní ẹjọ́ kan tó ti fẹ́ fún wa sí. Come inside and listen and learn about the bad effects of hard drugs. Experienced people that have been dealing with this problem for the past decade. I'm sure most of you never knew the bad effects of drugs, and that is why you got yourself involved. Coming and listening, coming and learn. Parents, coming and learn.
the devastating effects of drugs and what more can do to control the spread of this epidemic, the spread of this enemy amongst our youth. So many homes have been disorganized, so many parents separated because of the effects of drug abuse. So many school children, they dropped out of school, and the drug has disrupted their developmental stages. It has disrupted their developmental stages. It has disturbed them to achieve their goals in academic and in their professional careers. And that is the reason why we feel that it is very important to come in here this afternoon àti ìsàlẹ̀ ilẹ̀ àti gbogbo àwọn tí wọ́n ń yọjú lẹ́yìn ọ̀nà. Ẹ máa wọlé ẹ̀rọ àlájà. Olúwa kókó sára o. Olúwa jẹ́ kẹsẹ́ fún wa o. Ẹ̀ẹ́sùn wá jìnnà o. Ojú òní sì ni o. Èkó yìí ò ní bàjẹ́ o. Ọ̀rọ̀ ọ̀sán yìí tó ń jẹ́ ọ̀rọ̀ ọlọ́pàá, ọ̀rọ̀ pé ká para wa níyànjú láti mọ láti sọ nípa iṣẹ́ ṣíṣẹ́ tí oògùn olóró tó ń ṣe fún wa o. Àdúgbò ọ̀la, òun ṣàdúgbò ọ̀la o, kálukú wá ṣe tiẹ̀. Torí tá a ti fẹ́ sọ̀kalẹ̀ wá, á ń kọjá lọ láàrin títí Èkó, ẹ̀wá sì máa bà wá. Tàbá kọjá lọ àti wojú àwọn ọmọkùnrin àtàwọn ọmọbìnrin bẹ́ẹ̀. Kìí ṣe nǹkan tó wù mí ni ó di dandan. Òbí yìí ni ìbòdè mẹ́rin tó yẹ kó ṣe pàtàkì ní Nàìjíríà tó ṣe pé wọ́n wá pé tó pọ̀. Báwo ṣẹ̀ṣẹ̀ tó ìkọ sílẹ̀ láti wá bá wa jíròrò? Kí ni a lè ṣe ká lè fi dẹ́kun oògùn olóró? Kí la ṣe lè ṣe dẹ́kun yóò ní bàjẹ́? Kí la ṣe lè ṣe tó ṣe fáwọn ọmọ wa ò ní rí? Kí la ṣe lè ṣe tó ṣe fáwọn ọmọ wa wá lè kàwé látàrí orí Ọlọ́run? Nísìnyí, màá fẹ́ pé President Ìkókò, Mr. Pampa, àwọn lọ́rùn ìbàlẹ̀kọ́, àwọn lọ́rùn ìbàlẹ̀gbọ̀gbọ̀, àwọn lọ́rùn ọ̀nọ́là tó ti ṣe ìṣèlè ògùn olóró tó máa sọ̀rọ̀ nísìnyí kọ́ bá wa sọ̀rọ̀ sókè láti wẹ́lkọ̀mù àwọn tó ṣe pé wọ́n pè láti wá ṣe ìlọ́jọ́ èyí. Distinguished guests, ladies and gentlemen, it is a great pleasure to express my profound gratitude to you all for honoring our invitation to this unique occasion. Today is a public holiday, and I am sure that you will have one or more social or family engagements to attend. But in spite of this, to take crazy time to come. I thank you and bid you welcome. The Coast Club is already very well known to many of you gathered here today. The club, as its name connotes, is mainly an association of indigenes of Lagos established
in 1974. We started at Isa William Street in Ologbowo in Lagos and later moved to Surulere in 1978. We recall with pleasure our youthful days in this island. Most members of the club were born and bred in areas like Ologbowo, Oluwole, Araloya, Okuawo, Isaleko, Masi, Isalegongon, and many others, where I was born. We also have people from Kokwagula, Okepoko, Oshodi, Great Street, and Obalede. Today, it is a big pity that the Lagos we left behind has lost its glamour, serenity, and steadfast growth. It is now a solid site, gradually developing into a den for criminals and psychiatric patients. We are here today in an attempt to arrest this situation. God helping us. Drug abuse is a big problem. In fact, it has become an enemy of our youth. It has disrupted their normal development into a mature and happy adult. Their academic and professional goals have been halted. Some have dropped out of school. Some have become criminals. And others have ended their lives in psychiatric hospitals. Most homes have been disorganized, and most parents separated because of drug abuse-related problems. Lagos, especially Lagos Island, which used to be the pride of Nigeria, particularly Lagosians, has come to be the den of drug abuse. There are very many drug joints all over Lagos, like Oluwole, Ojuna, Isalegongon, Akwagbon, Masi, Epetedo, and even the so-called Bodilon and many others. Our children, who are our hopes, have now turned to drug addicts and are being destroyed by this cancer. We can no longer move freely within Lagos Island because of drug dealers. 2 out of 10 homes are crying because of this devil. The children of Lagosians are wasting away. My heart bleeds when I walk on the street where I grew up and have now turned into dreadful streets to pass through. We cannot close our eyes and allow this disease to grow. We need to save our children from this devilish enemy. We need to save our streets. We need to save Lagos from this cancer. If Lagos will meet the goal held for all by the year 2000, then we all need to come together to fight this endemic disease. I take this opportunity to call on all youth clubs, all social clubs, all well-meaning people on this island to come together to continue to fight all the evil people who are bent on destroying Lagos through drug abuse. Your Excellencies,
Distinguished ladies and gentlemen. Ní gbogbo nǹkan tí mo ti sọ yìí, màá fi sílẹ̀ fún vice president nígbà tí a bá máa parí ẹ̀. Òun náà ní àwọn nǹkan tí ó láti sọ nípa ilé gẹ́gẹ́ bí program. Òun ni ó máa ṣe àlàyé ẹ̀ ní Yorùbá. Ọmọ Èkó lè máa jí sílẹ̀ lẹ́kọ̀ọ́ báyìí. Ó di dandan pàtàkì sílẹ̀ fúnjọba kó ṣe é. Sílẹ̀ fáwọn òbí wọn kó ṣe é. Màmá béèrè má níta níjọba. Ṣébèmí àti náà ni. Ta ló bí wọn? Ẹ̀gbọ́n mi kan mo lọ bá ń jọ kan. Oníṣadé kí ni wàhálà ẹ̀gbọ́n? Jẹ́ káwọn ọmọ àwọn ìyá wọn kọ́ máa ṣe. Mo ní ọkú. Mo ní sẹ́ni ní Yàbá yẹn tí n bá ka pẹ́ṣẹ́ǹtì 10. Mo ní kí n tó kàdé orí 4. Mo ní ẹ̀rí èso kọ̀yìn tó ra yín tó sì ní ṣubú. Ó ní má kọ̀kọ́ kú tó jàre. Mo ló jà mo ti gbọ́. Mo wá bẹ̀rẹ̀ sí kà á. Nígbà tí máa fi ka nípa NDLEA. Apákan tí ìjọba gbé dìde nìyẹn. Wípé wọ́n rí wípé wọ́n dẹ́kun à ń kó oògùn ní wọlé. Wípé wọ́n dẹ̀ rí wípé àwọn ọmọ wa wọn lo oògùn yẹn. Wọ́n wá yẹ èèyàn kan pàtàkì ọ̀jọ̀gbọ́n ọ̀gá mi pátápátá. Wọ́n ti jẹ́ pé ọ̀rẹ́ wa lẹ́kọ̀ọ́ náà ni wọ́n. Torí ẹgbẹ́ wọn ti wà láàárín àwọn ọmọ Èkó. Ó ti lè kó náà nìyẹn. Wọn ò ní sọ̀rọ̀. Àwọn wà láàárín wa báyìí. Àwọn ló fẹ́ bá wa sọ̀rọ̀ orúkọ. Whose name is Mr. Fulani Kwajaba. He personally wants to be here today, and he appreciates the effort of members of the Coke Club for organizing this gathering. This is what we expect every community to do. Ìsàlẹ̀ gangan, Èkó ò ní bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Àwọn nǹkan tó dáa lójú wa ti rí Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́. Èèyàn ò kí ń lajú lẹ̀ kó ní kí lóògùn kó sọwọ́ bọ̀. Ẹ̀yin bàbá wa náà lè máa ń sọ bẹ́ẹ̀. Àwa gbọ́dọ̀ yín léyìn torí pé ẹ pè wá. Inú wa dùn pé ẹ pè wá. Àwa gẹ́gẹ́ bí aṣojú National Drug Law Enforcement Agency. Kí ni wọ́n ń pè ní National Drug Law Enforcement Agency? Arábìnrin wa tó sọ̀rọ̀ wọ́n ti lẹ́nu bá. Eléyìí ni ìgbìmọ̀ tí ìjọba gbé dìde láti mójútó àwọn tí wọ́n ń ta oògùn olóró lẹ́yìn àárín wa àti láti mójútó àwọn ọmọ wa tí wọ́n ń lo oògùn olóró wọ̀nyí. Kí nìyí tí ìjọba fi gbé lè dìde? Ẹ rí wípé ní nǹkan bí ọdún 5 sẹ́yìn kò sírú ìgbìmọ̀ báyìí. Ṣùgbọ́n láti nǹkan bí ọdún 5 níbi tá a wà yìí, àwọn ọmọ wa tí wọ́n ń lo oògùn olóró wọn ń pọ̀ púpọ̀ jù. Ìyẹ̀lẹ́yìn eléyìí, àwọn ọmọ wa kéékèèké tí wọ́n ń ta oògùn olóró àwọn náà ń pọ̀. Ẹ ti rí ìkà nínú ọ̀pọ̀lọpọ̀ wéròyìn. Àwọn èèyàn wa, obìnrin tó dáa tó burẹ́ wà tó jẹ́ pé kò ní jẹ́ méjì ju pé ó ń ta oògùn olóró lọ. Ibi tí ò yẹ kan ọmọ oògùn olóró ti ibẹ̀ náà máa fi sí. Ṣé ní pé ká lè lówó iná? Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ jókòó ẹ̀wò bó ṣe dáa tó. Ọ̀pọ̀lọpọ̀ wa ní ò lọ́wọ́ nù à ń ta oògùn olóró. A sì lè gbèsè ayé yí àbí? Ǹjẹ́ tí a bá náwó lé iṣẹ́ tó dáa, ǹjẹ́ a nílò àti máa ta oògùn olóró? Ẹlòmíì lè rò ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣe lé wọ́n rò pé iṣẹ́ tó dáa làwọn ń ṣe. Ṣùgbọ́n irú iṣẹ́ tí wọ́n lè wọ́n fi ń ba àdúgbò wa jẹ́ ni. Mo tún sọ lẹ́ẹ̀kan sí Ọlọ́run ní jẹ́ kéèkó bàjẹ́. Oògùn olóró yìí pàápàá jùlọ igbó mímu. Heroin títà, cocaine títà, ó ti wá mẹ́fà wá jẹ́. Olú ìwádìí èka wá sí Èkó ló kú jù. Ojúṣe eléyìí wọ́n yẹ kí ẹgbẹ́ wa ìtàkùn èdè Èkó flọ̀ eléyìí yẹ kí a máa gbogbo àwọn ẹgbẹ́ tó
ìdí nìyí tí o fi jẹ́ pé pípèsè pè wá ó dùn mọ́ wa nínú púpọ̀ bá a kí nílé tó fi jẹ́ pé ní ojú náà ìsàlẹ̀ Èkó akéjì wọn ànílé ìrọ̀rùn ìlú bàbá wa. ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jókòó síbi tá a máa lọ sọ́ńtà kí la ti ṣe. tí gbogbo tó ṣẹlẹ̀ ló jẹ́ tó máa ń yíyàn lórí àwa Yorùbá a ní ọ̀nà tí a máa ń gbógun ti wíwà báyìí. ìwà tó bá jẹ́ ìwà àdébù láàrin wa alọ́nà tí a máa ń gbé gbà láti gbé apaná wàhálà bẹ́ẹ̀. kò jẹ́ ọ̀nà tí a máa ń gbà láti ìṣẹ̀báyé wá bí a ti ìlú ọ̀nà náà. ẹ̀yin tẹ́ wà ní ìsàlẹ̀ gangan ẹ̀yin ẹgbẹ́ Èkó club kí lẹ ti ṣe láti fọ àárín yín mọ́. àwọn tẹ́ ẹ mọ̀ wípé ó ń fa oògùn wọ̀nyí láàárín yín ǹjẹ́ ẹ ti pè wọ́n ǹjẹ́ ẹ ti kìlọ̀ fún wọn ǹjẹ́ ẹ ti báwọn òbí wọn sọ̀rọ̀ àgbàlẹ̀ àlámọ̀ wọ́n ti torí àwọn ọmọ wa náà ni wọ́n. ẹni tó ń ní owó òjijì tí ó lè gun kẹ̀kẹ́ lánàá tó dẹ̀ wá tí ò tí oṣù kan tó ti ń kọ́lé mọ́lé tó ti ń ra mọ́tò ǹjẹ́ àríwádìí pé kí ló ń fa ọ̀nà owó ló fi ní orú owó báyìí. èyí tí a fi máa wádìí bó ṣe ní owó yìí ǹjẹ́ ṣe kọ́ra tó máa gbé ga wípé ó ti di olówó ó ti dọ́lọ́lá láàrin wa. eléyìí ń fa àbùkù ó ń fa ẹ̀ṣẹ̀ bá wa. bó ṣe ń ba àdúgbò jẹ́ bẹ́ẹ̀ ló ń ba ìlú jẹ́. ẹ̀yin ẹ wo Nàìjíríà ibikíbi tí a bá lọ sìn bàbá ṣe kúnlẹ̀ ní èbúté kọ̀ ń tán àbùkù náà kọ́ máa fi tàn wá. ìwé ìlú bolo tí ń bọ̀ tó bá ti ní Nàìjíríà ni wọ́n á ti yọ ẹ́ sọ́tọ̀ wọ́n á dájá sí ẹ ajá máa fi gbogbo òun ara ẹ. ibi tí òye kan tọwọ́ bọ̀ lára ẹ wọ́n á tọwọ́ bọ̀ lórí wọ́n ti nígbàgbọ́ wípé gbogbo wa la ń gbé òògùn yìí lẹ́tà lọ sàkáàkiri. yàtọ̀ sí bí ẹ̀ṣẹ̀ tí a ti kó bára wa tí a ti kó bẹ́ẹ̀ bí wa tá a ti kó bá lu wa. ìdààmú tí a ń fúnra wa lábẹ́ ilé ńkọ́. ẹni pé à ń ta òògùn yìí káàkiri gbogbo ìsàlẹ̀ Èkó ìsàlẹ̀ gangan ojú náà à ń ta káàkiri. àwọn ọmọ wa wá ń lò ó. oògùn burúkú ni èso ń pè ní kókè àti ẹ̀rọ yìí o. ẹnikẹ́ni tó máa lò ó gbà tó wá ti máa lò léraléra tó wá ti máa lò fún bí ọ̀sẹ̀ kan tàbí ọ̀sẹ̀ méjì. kò lè dá dúró pé kó má lò mọ́ ọ̀dọ̀ jáde tipátipá ní òdòdó padà á ti máa lọ lóògùn. ẹ jẹ́ kí n fi àkàwé kan ọmọdéwé kan mo rí láìpẹ́ yìí. ọ̀dọ́mọbìnrin mi gbogbo tí ọmọ ẹ̀ tó ti dọjọ́ orí bóyá ló sì fọmọ ogún ọdún ó ti wà ní yunifásitì ó bẹ̀rẹ̀ pẹ̀lú sìgá mímu ó ti di sìgá mímu ó bẹ̀rẹ̀ sí mu igbó. ìgbà tó máa ṣe wá paríparí ẹ̀ ọ̀rẹ́ ẹ̀ kan wá ní kí àwọn ìjọ lọ gbádùn pẹ̀lú ọ̀dọ́mọkùnrin kan lọ́jọ́ bẹ̀ láti lọ gbádùn kí lòun ṣe ó ní káwọn náà oògùn tá ń pè ní tómótómó igbó ó ní káwọn dán wò wọ́n dán wò. ìṣẹ̀rí ẹni tó máa kọ́ lò ó bí ìgbà tó ń gbé ìgbésí ayé tuntun ni ojú ẹ̀ aláwà agbára adé agbára ojú yẹ̀lẹ́yìn eléyìí àwọn àdàbí ẹni pé orí ẹ̀ ju ó pé ju bó ti yẹ lọ inú a máa dùn lójijì ṣùgbọ́n gbogbo eléyìí kò kì í pẹ́ torí pé tó bá ti ilé àlébù ti oògùn yìí tó bá ti tán á tó ti fẹ́ lò ní. èyí tí wọ́n fi símú yìí ẹnu títí tí wọ́n fi sórí èékánná yẹn ó bẹ̀rẹ̀ pé ó lé ní ọ̀ọ́dúnrún náírà 300 náírà ẹnu wípé kan fi sí orí èékánná báyìí kan fi símú 300 náírà náà ló ti lọ yẹn. bí gbogbo wa ẹni tó bá wà ń lo nídìí á nílò àbí ìbàdí yẹn ti sábà á nílò àti ṣe báyọ̀ bí mi ó kéré ju bí ẹ̀ẹ̀mẹ́rin tàbí ẹ̀ẹ̀márùn lójúmọ́ ẹ̀yin náà kí lóye tó máa ti ṣẹ̀ jáde. ìdí nìyí ọ̀pọ̀lọpọ̀ fi ná bí ẹgbẹ̀rún náírà lójúmọ́ ọmọ iléèwé wò lé mo ló ti fẹ́ràn mi lé. ìdí nìyí ọ̀pọ̀lọpọ̀ wọn ti tàn fi jalè. ìdí nìyí ọ̀pọ̀lọpọ̀ wọn fi ń hùwà lébù. ẹlòmíì tí ó bá bẹ̀rẹ̀ eléyìí gbogbo ohun ẹbí ohun kan díẹ̀ ní èmi ni rédíò ní o èmi ni tẹlifíṣàn ní o èmi ni àwọn aṣọ mèremère ní o gbogbo ẹ̀ tó máa dùn tà ó máa dùn gbàǹjo. ìbàdí àbá gbé káàbà bẹ́ẹ̀ káàdó jẹ́ pé ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún náírà rà tó lọ tà ní bí ogún ẹgbẹ̀rún náírà ẹ̀yin náà wo wàhálà tó dá fún àwọn òbí ẹ̀. bódẹ̀ ṣe ń lọ bó ṣe lọ nìyẹn àwọn tí wọ́n wá dàbí ẹni pé ká lè lè ní criminals àwọn náà wọ́n pọ̀ sí láwùjọ wa
nítorí ẹni tó bá ti bẹ̀rẹ̀ sí ní lókùnrin ó di tipátipá kó máa lò lọ ni. ọmọbìnrin tí mo ń sọ̀rọ̀ yìí lẹ́yìn ìgbà tó bẹ̀rẹ̀ sí ní lo cocaine ó rí pé òun ò lè padà sí yunifásitì mọ́. owó àti lo cocaine bíi ẹgbẹ̀rún náírà lójúmọ́ ó di pápá ẹ̀ òkà mọ́. kí ló wá kù tó máa ṣe? ó bẹ̀rẹ̀ sí náà aṣẹ́wó. wọ́n láti wá bẹ̀rẹ̀ sí ṣe aṣẹ́wó láti lè rí owó láti máa lo oògùn yẹn. ẹ rí i pé arábìnrin yìí ilé ìwé ẹ̀ ó ti parí. yẹ̀lẹ́yìn pé ilé ìwé ẹ̀ ti parí ó tún wá lọ tọwọ́ bọ oògùn tí ò bójú mu. ó ń ṣe kí ni o bàrà ẹ̀jẹ̀. bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo orú àwa tí a bá ń lo oògùn olóró báyìí èmi ni heroin ni o èmi ni cocaine ni o àti pàápàá jùlọ ọtí àmójú ẹ̀yin bàbá wa ẹ̀yin ìyá wa ọtí àmójú oògùn burúkú náà mà ní. ẹni tó bá mu tí àmójú ẹ̀ rí pé tó bá di mú ilẹ̀ ẹjọ́ kan lè mọ́ tó má mọ bí ìgò mẹ́ta mẹ́rin. wọn yìí tọ́jọ́ àwọn tó bá ti mọ sí ju àmójú bó ṣe lọ́wọ́ yìí tọ́jọ́ yóò ti dàgbà tó dàgbà. ìgbà tó bá pẹ́ tó bá sọ̀rọ̀ ọ̀rẹ́ ò ní bá mú mọ́ nítorí ọtí ó ti mú ó ti lọ pọlọ ẹ̀rù ẹ̀dọ̀ ẹ̀ abàjẹ́ iná ẹ̀ abàjẹ́ bó ti ẹ̀fẹ́ lóbìnrin kò nílé lóbìnrin kò mọ́. ìdí nìyí tó jẹ́ pé gbogbo níwọ̀n ní afẹ́kọ́ máa yé wa èyí tá ń pè ní national drug law enforcement agency èyí ohun tí àwa wà fún nìyẹn yẹ̀lẹ́yìn wípé kí a máa mú àwọn tí wọ́n ń ta òògùn yìí káàkiri a tún ní etí à ń pè ní prevention program ṣe tí ó jẹ́ pé ilé ìka wa bá yín sọ̀rọ̀ láàárọ̀ yìí ìgbàkigbà tẹ bá pè wá àwa ti fẹ́ láti wá bá yín sọ̀rọ̀. oògùn olóró lílò ó ń báyàn jẹ́ fún ara rẹ̀ ẹ wo iye àwọn tí wọ́n wà lẹ́wọ̀n yìí tẹ́ bá débi táwa ti jẹ́ bí wọ́n ṣe kó wọn bí ẹran àrùn tí ò bójúmu ẹ má jẹ́ kí àwọn ọmọ wa ẹ má jẹ́ ká aṣọ wọn di èrò ẹ̀wọ̀n. lẹ́yìn eléyìí ẹni tí ó ń lo òògùn yẹn fúnra lára ẹ̀ wàhálà ló ń sá fúnra rẹ̀ ó ń ba rẹ̀ jẹ́ kò ní níṣẹ́ lọ́wọ́ yóò bẹ̀rẹ̀ sí ní jalè àwọn ìwà tí ò yẹ kó máa wà á bẹ̀rẹ̀ sí ní ìwú. tá a bá ń kọjá lọ ní nísàlẹ̀ gẹ̀gẹ̀ yìí ẹ̀yin náà rí ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀yin náà lè tọ́ka sí pé ilé ìwé ẹni tó ń lo òògùn ni. aṣọ ìṣèwọ́sọ wọn ń kọ́ wọn ní ìdíjà fún wọn àti wọ́sọ náà. agbóbá tó bá múra ọ̀nà bó ṣe máa múra ọ̀nà tí ò bójú mú rárá ni. ẹ̀yin ìyá kílẹ̀ ń ṣe. mo rí àwọn ìyá kọ̀ọ̀kan láàárín ìbò kó jẹ́ ẹ̀rọ fáwọn obìnrin máa bọ̀ púpọ̀ jù ní báyìí láàárọ̀ yìí. ìdíwò ìṣẹ̀lẹ̀ tẹ́lẹ̀ tó bá ti kó ìdíwò rẹ̀ bẹ̀rẹ̀ sí ní fún mi. mo jẹ́ ẹgbẹ́ ìgbà tó bẹ̀rẹ̀ sí ní padà. ọmọ tó jẹ́ pé kì í jáde tẹ́lẹ̀ tó ti pé owó lọ lọ́wọ́ rárá lẹ́ẹ̀dẹ́ ó yẹ bẹ́ẹ̀ sọ. bí rédíò yìí ló bá tà ní tẹlifíṣàn ló tà lórí ẹgbẹ́ ìgbà tó wọ̀ ọmọ yìí padà. ọ̀rẹ́ tí òbí tẹ́lẹ̀ tó bá ti tó kọ̀ rẹ̀ tó wọlé jẹ tẹ́lẹ̀ tó wẹ̀ sí padà. ìdí ni tó fi dàbí ẹni wípé àwọn ìyá wa iṣẹ́ wà fún wọn láti ṣe. àwọn bàbá wa iṣẹ́ wà fún wọn láti ṣe. ẹ má jẹ́ kó jẹ́ pé à ń sọ pé ìjọba táà ní ìjọba jẹ́ báwa náà níjọba. ìjọba máa wá sábẹ́ ẹgbẹ́ tí wọ́n ti wá sí ọmọ yín mọ́lẹ̀ yìí. ìyẹn ni pé wá di àrùn tó ń gbòòrò láàrin wa yìí kíákíá ńlá àná. ṣùgbọ́n ìgbà àbáfọwọ́ tó pọ̀ yóò ṣòro púpọ̀ fún wa o. bí mo ṣe ń sọ bẹ́ẹ̀ kan ìlú Èkó yìí ṣe pàtàkì nítorí ẹ̀wọ̀n airport táà ní Muritala kan Amẹ́ríkà ní Kenya airport ojoojúmọ́ lè rò wọ́n ti di ìtàn wọlé omi lójú wa káàkiri wọ̀nyí bẹ́ẹ̀ làwọn èèyàn fóònù wọlé. ohun tí ìjọba lè ṣe ìjọba ń ṣe ṣùgbọ́n àwọn ẹ̀yìn èèyàn wa ẹ̀yìn bàbá wa ẹ̀yìn ìyá wa ẹ̀yìn ọmọ wa ìrànlọ́wọ́ wò lè ṣe fún wa. adúpẹ́ lọ́wọ́ Èkó club gbogbo ìtẹ́ ẹ̀sìn yìí o ojú òní yìí agbára tó lọ ń fún yín láti ṣe ilé Ọlọ́run tó máa fún lágbára náà sí i. inú wa dùn pé ìṣèlú ilé pàápàá jùlọ ìní tó jẹ́ ọjọ́ ilé pé ẹ lè fi àkókò ọdún ìbílẹ̀ láti ṣe ilé adúpẹ́ púpọ̀. ìyá wa Mọ́gàjí Alájà Mọ́gàjí mo tún fẹ́ mẹ́nu bá pé wọ́n ràn wá lọ́wọ́ púpọ̀ pàápàá jùlọ pẹ̀lú àwọn ìyá lọ́jà wa. Ọlọ́run máa fún yín lágbára o. The Deputy Governor of Lagos, the President of the club,
Once again, I thank you very much for giving us the opportunity of being in your presence. And I want to assure Professor Odejide, iṣẹ́ yín ni Ọlọ́run ò dẹ̀ lè Èkó Club, members of the executive committee Èkó Club, members of Èkó Club, our dear mother Alhaja Abibat Mogaji, directors general here present, directors in the state service, and our tireless sister, Ms. Jimodu, distinguished ladies and gentlemen. I wish to start this address by expressing my profound gratitude and appreciation to the executive and members of the Èkó Club for organizing this public enlightenment campaign on drug abuse. You deserve to be congratulated because by organizing this rally, you are joining hands with the federal and state government in attacking one of the greatest social and human problems of our time. I am particularly happy that you have selected Onola Square as your first port of call because most members of your club grew up in this area. It is rather unfortunate to note that the area has become a nerve center for trafficking, distribution, and consumption of hard and dangerous drugs. It is also a known fact that most of your members have relatives who live in these areas and who have become ready targets for the dangers inherent in hard drugs. The problem of drug abuse is one that should be combated squarely by both the government and every member of our society. Drugs in this context is defined by the World Health Organization as any substance which, when taken into the living body, may modify or one or more of its functions. This is not the same as the drugs used for medication as prescribed by medical doctors in treatment of various diseases. We are contending with hard, dangerous, and illicit drugs such as cocaine, heroin, morphine, Indian hemp, amphetamine, alcohol, and others, which have dangerous effects on the brain and have adverse side effects on the physical and mental state of the user. Some of these drugs called stimulant drugs, like amphetamine, promote wakefulness and seemingly mental alertness. Many drug users, especially students, start with these kind of drugs, and when they take it with cigarettes and alcohol, they readily graduate to using hard drugs which disrupt the mind. Generally, these drugs cause physical, social, and emotional upset, leading to serious mental disorder and death. Many people still wonder why so much attention is focused on drug problems. Others believe that the problem of drug abuse is common only among the affluent members of the society, their families, and close associates. The problems of drug abuse, to my mind, cut across all classes of people in the society. I am particularly worried
that if this menace is allowed to continue, it will eventually destroy our youth on whom the future of this country lies. It is in the light of this that drug problems should be regarded as everybody's problem. Hard drugs are everywhere. It is important that everyone recognizes those signs and symptoms which will help in identifying drug users. Someone very close to you may be involved in use of hard drugs without your knowing it. You may attribute the behaviors of drug users to stubbornness, laziness, or rascality. The user may become easily agitated, irritable, and angry. He may be hostile, argumentative, and easily provoked. Some may be drowsy, withdrawn, daydreaming, showing no regard for time. He also has loss of memory, loss of attention, and concentration. The user is usually away from home for days or weeks, keeping friends who are of questionable character. Usage of drugs cuts across all ages. Many crimes were committed in this country under the influence of hard drugs, and many innocent lives have been lost in the process. We are no doubt aware of the vast image created for our beloved country abroad that our youth and women who serve as couriers. Many hide the drugs in various parts of their body, in food, shoes, or their clothes, in order to escape the wrath of the law. I implore your club to carry the public enlightenment campaign to every corner of Lagos State, so that everybody, both the users and non-users of these drugs, will realize the full implications of drug abuse. Parents, in particular, have a lot of work to do in assisting and guiding their children aright. In Lagos State, we are all one family, and we should join hands together to tackle the problem. Let us be bold enough to tell those engaged in drugs that what we are doing is morally and socially wrong. Let us not patronize them. Let us be clear and unambiguous about our resolution that drug problems are not acceptable. The role of the family is very important in drug control, and this I want to emphasize. Proper upbringing and character molding are essential. Children must be brought up to realize the value of hard work, to learn to solve their problems and not seek escape from them. Self-discipline, self-reliance, and self-confidence are necessary for a healthy personality. Groupings and gangs are usually strong influencing factors. Let us join hands to discourage rowdy night parties. These hard drugs tend to circulate freely in such atmosphere, and drug peddlers exploit such situations to introduce drugs to the youth. Many people who are introduced to drugs do not even know the name of the drug, and by the time they do, they are hooked on it. My charge to members of the Eco Club is to return to their roots. Come and work among the people in this area. Be good and shining examples so that we will eradicate the unhealthy attitude towards material acquisition.
Many of you are industrialists, successful business entrepreneurs, administrators, and high-caliber professionals. Help in your own little way to establish job opportunities for your people, to keep them busy and occupied. Your club will design and execute projects in the area which will make life easier and more comfortable for the people. Be courageous enough to identify and expose those engaged in drug peddling. You can work with the community and our schools so that children are informed and educated about the dangers of drug abuse and where they can receive help if needed. Fortunately, in many Lagos State hospitals, there are specialist doctors who can provide counseling and treatment for the addicts. Plans are also on to establish intensive care centers in 2 of our major hospitals. When established, these centers will be able to provide the needed psychiatric care for drug addicts. In conclusion, drug abuse is everybody's problem because of its devastating consequences. The growing crisis of drug abuse is not merely an expression of juvenile delinquency or rebellion, but a more fundamentally serious crisis in our society. Drug abuse has shattered many dreams, lives have been lost, and families disorganized as a result of it. We cannot afford to fold our arms and watch helplessly. We must collaborate with government and agencies like the Club, religious organizations, and family unions to eradicate drug menace in our society. As we celebrate the National Independence Day, let us resolve to work hard to rid our society of drug abuse so that we can pass on a future that is drug-free. I thank you all for your attention. Nítorí ọ̀rọ̀ ògùn olóró ohun tó ń ṣe láàrin ìlú Èkó yìí ó ti jẹ́ ẹni tó ti fún mi ní nǹkan láti ronú pẹ̀ àti nípa ní jíjẹ́ fún mi lọ́rẹ́ta. Tí a bá bẹ̀rẹ̀ láti mọ́ṣáláṣí símọ̀ títí tí a máa fi ṣètò púpọ̀. Tí a bá jẹ́ ẹni tí ó ń ronú tó sì rí nǹkan tó ń lọ níṣe ni a máa tuntun. Nítorí kò ń ṣe nǹkan tí ó pamọ́ fún wa. Ohun tí à ń rí lọ́sàn-án gangan, tí à ń rí ní alẹ́, ni nǹkan tí oògùn olóró tó sọ àwọn ọmọ wa dà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ni wọ́n ti yí lórí, ni wọ́n ti di ìdàkudà nípa oògùn olóró yìí. Ṣùgbọ́n tí wàhálà bá dé, ó yẹ ká máa rorí pé kí n bo títí náà ṣe máa ṣe. Níbo la ti ń bọ̀? Níbo là ń lọ? Kí ló sú wa débi tá a dé yìí? Ọ̀nà wo la máa gbà tá a máa fi kúrò bẹ́ẹ̀? Ihun tó sú wa débẹ̀ kò ju wípé ayé ti sorí kodò. Gbogbo aráyé ló fẹ́ di olówó. Ní ìlú Èkó níbi tí wọ́n gbé ti tọ́ àwa, kọ́bọ̀ àti tọ́rọ́ tó lálùbáríkà, òun ni àwọn òbí wa fi tọ́ wa. Ṣùgbọ́n nítorí pàtó jẹ́ wípé òógùn wọn ni Ọlọ́run fi ìbùkún ẹ̀ sí, ó jẹ́ kí gbogbo wàhálà wọn kó já sí dáadáa lórí wa. Kí ló wá ṣe tó wá di wípé owó ni à ń sìn nísìn? Ọ̀nà méjì ni wàhálà owó yìí wà. Ọ̀nà kan wà àwọn tó fẹ́ lówó ní dandan lójijì. Ọ̀nà kan wà àwọn ọmọ tó jáde tàbí kọ́ lọ kàwé
tó wá jáde tó ọ̀rí gbígbà tó ọ̀rí ṣẹ́ṣe ọ̀nà wàhálà yìí ọ̀nà méjì ni àwọn tó fẹ́ dolówó tó fẹ́ ní mọ́tò mẹ́fà tí wọ́n ọ̀tọ̀ àwọn ọ̀dọ́ tó ọ̀rẹ́ ni bójú tó wọn ìyẹn gan-an ni wàhálà gidi torí náà kì í ṣe nǹkan tá a kàn máa sọ wípé ká da ọlọ́pàá sílùú kó máa lọ lé wọn kó máa kó wọn kiri ìgbà tá a bá bójú tó ohun tó ń fa wàhálà yẹn gan-an la máa tó ní àlàáfíà. Nǹkan tí mo fẹ́ kí ẹgbẹ́ yín kan mú dání kí la ṣe máa ran àwọn ọmọ kéékèèké tó ń jáde léèwé láti rí ohun tó máa ṣe. Ìjọba ti dá oríṣiríṣi organisation sílẹ̀ NDA ṣùgbọ́n àwa gangan tí ó jẹ́ pé nígbà tá a wà ń kékeré aládùúgbò ń tọ́mọ ṣùgbọ́n nísìnyí olúkálukú ń rántí ẹ̀ ní. Ṣùgbọ́n wàhálà yìí kẹ̀ kò lè mọ lórí ọmọ ẹlọ́mọ nìkan àfi tá a bá sowọ́pọ̀ láti ran ọmọ ọlọ́mọ lọ́wọ́ lọ́mọ tiwa náà máa wà lálàáfíà. Lọ́dẹ̀wé ṣé nínú ilé nìkan ló máa fi lọ́rẹ̀ẹ́ kò ní bọ́sùtà láti ṣeré ládùúgbò kò ní bọ́sùtà láti lọ́rẹ̀ẹ́ tí àwọn ọmọ tó wà ládùúgbò bá já kí lọ́mọ ọkọ̀ tiẹ̀ ṣe máa balẹ̀ táwọn ọmọ ẹ̀ bá jáde nítorí náà iṣẹ́ yìí iṣẹ́ gbogbo wa ni. À ń láti wá ọ̀nà ní àdúgbò wa community development kọ̀ọ̀kan bá ti ṣe máa ran àwọn ọ̀dọ́ lọ́wọ́ láti inú tó máa ṣe táwọn náà máa ti ṣe èèyàn tí wọ́n ní jí láàárọ̀ wọ́n máa rìn kiri ìlú láláì níṣẹ́. À ń láti ràn wọ́n lọ́wọ́ láti mọ̀ pé kò síṣẹ́ tá a ṣe tí ojú láti ti ni kì í ṣe iṣẹ́ akọ̀wé nìkan níṣẹ́. Ṣé bá ń rí àwọn tó ń wá láti ìlú mi wá sẹ́kọ̀ọ́ tó wá ń jókòó lẹ́nu ọ̀nà ilé wa níbi táwa ti ń kàtíkè tá à ń jókòó tá à ń ṣe báàlì tó ń gba iná ọ̀nà ilé wa tó dẹ̀ ń là tó ń lu. Kí ló ṣe káwọn ò lè kọ́ àkọ́ṣe lára wọn? Kí ló ṣe tí ẹni tó lọ sílé ìwé ò lè ní àkàrà tà nígbà tí ò bá níṣẹ́ ìjọba? Kí ló ṣe tí ò lè lọ ra ọsàn ó bẹ̀rẹ̀ sí tà á bí àwọn ìyá wa ti ṣe tó bá ta ọsàn wọ́n á jẹni tó ní ṣọ́ọ̀bù wọ́n á jẹni tó ń kọ́lé ṣùgbọ́n àwa òṣìṣẹ́ la fẹ́ ni. Nítorí náà à ń láti ran ìjọba lọ́wọ́ pẹ̀lú gbogbo ọ̀nà tí wọ́n ń gbà láti rí iṣẹ́ fún àwọn ọ̀dọ́. Àwa pàápàá à ń láti gbìyànjú láti kóra wa jọ láti ran àwọn aládùúgbò wa lọ́wọ́ bí wàhálà wò bí tó bá rí tẹ̀ ń yọjú sáàrin wọn tẹ̀ ń pè wọ́n tẹ̀ ń bá wọn sọ̀rọ̀ mi ò ní kẹ́kọ̀ọ́ máa káwó lé wọn lọ́wọ́ ọ̀rá ìṣà bàbá tuntun mọ́ ní kẹ́ fún wọn lówó yẹn kọ́ kẹ́ pé wọ́n fẹ́ máa bá wọn sọ̀rọ̀ àwọn tó wà láàrin ẹbí yín àwọn tó wà ládùúgbò tá a bá ń ṣe léyìí ní gbogbo àdúgbò wa tó bá yá pẹ̀lú àdúrà ọlọ́run á ràn wá lọ́wọ́ á bá wa ṣe. Ọ̀nà kejì ẹni tí ó ń gbé ládùúgbò ẹ ìwọ òbí tọmọ ẹ ò tà tí ò rà tó déédéé gbówó wọlé tí ò béèrè lọ́wọ́ ẹbí tó ti rí owó ẹ̀yin àtiwọ́ àti ọmọ lẹ́ ń ṣe ìbàjẹ́ fún ìlú nítorí tí wọn bá ta igbó tí wọn bá gbé wọlé kò ní sẹ́ni tó máa lò ó tí àwọn èèyàn wa ò bá ti ṣe òwò kò ní sẹ́ni tó máa lò ó nígbà kan rí wọ́n sọ pé Nàìjíríà àti mú akọ̀ǹtà ni akọ̀ǹgbé kọjá ṣùgbọ́n nísìnyí ẹ má jẹ́ ká tanra wa jẹ àti ń lò ó àwa náà dẹ̀ rí i torí náà gbogbo ẹni tó ń ṣe òwò burúkú àwọn ọ̀yá wa máa ń sọ fún wa pé owó burúkú kò lè ṣe èèyàn kankan láǹfààní ìwọ tó bí ọmọ tiẹ̀ tó fẹ́ kó ṣoríire tó wá ń ta igbó fọmọ lọ́mọ ó ti gbàgbé pọ́lọ́hún kì í ṣe ọba alábòsí kò lè ṣeé ṣe èpè kọ́ owó yẹn kò lè kọ́ ọmọ kankan lákọ̀ọ́yè ìyẹn ni kò yẹ ká lọ mọ̀ ẹni tó da ọmọ ọlọ́mọ lórí rú kò bó ṣàdúrà látàárọ̀ dalẹ́ pọ́lọ́hún kò àdúrà ẹ̀ ò lè gbà lórí ọmọ tiẹ̀ nítorí ọmọ ọlọ́mọ tó dà lórí rú yẹn ọlọ́run tó jẹ́ ọmọ tiẹ̀ náà ló já ọmọ yẹn nítorí náà ẹ̀yin òbí tẹ́ bímọ tẹ́ mọ ìyá ọmọ tẹ́ fi ìfẹ́ owó tẹ́ fi ń ba ayé ọmọ ọlọ́mọ jẹ́ ẹ lọ ronú ẹ lọ yí padà
nítorí Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ láti wá ràn wá lọ́wọ́ àwa fúnra wa tá a kóra wa nínú wàhálà yìí àwa náà la máa gbára wa jáde. Mo kí ẹgbẹ́ Èkó club iṣẹ́ ìkù lọ́wọ́ yín o ìbẹ̀rẹ̀ ní eléyìí a máa gbé irú campaign báyìí a máa gbé káàkiri gbogbo Èkó. Mo dẹ̀ rọ gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa ní ọ̀sán yìí ẹ̀yin tẹ̀ jókòó ẹ̀yin tẹ̀ ń gbọ́nu ilé yín pé kẹ́ jọ̀ọ́ ká bẹ̀rù Ọlọ́run ẹ jẹ́ ká tún ìlú wa ṣe kí a bá lè wà lálàáfíà Ọlọ́run kó ràn wá lọ́wọ́ ẹ ṣé púpọ̀. Ọlọ́run ò ní gbà wá náà lẹ́yìn wọn o Èkó yìí náà dẹ̀ ní dàrú lójú wọn àti lẹ́yìn wọn àti nígbà gbogbo iyì tọ́lọ́run tó pọ̀ Ọlọ́run ò ní gbà o wọ́n bá a sọ̀rọ̀ kan wọ́n láwa ọmọ Èkó wọ́n láti tẹ̀ dáhà fún o tó wọ́n ní orúkọ tó ń pè wá wípé àwọn ọmọ Èkó fẹ́fẹ́ rí ìdìnnà wà fún wọn ló tó wọ́n ní káyọ̀ tẹ̀sí ọdún síwájú púpọ̀ púpọ̀ mọ́ wọ́n ní káyọ̀ tẹ̀sí síwájú rárá o wọ́n ní káyọ̀ tẹ̀sí púpọ̀ púpọ̀ wọ́n ní káyọ̀ rárá máa mú sìgá fẹ́rẹ́fẹ́ ní ìwọ̀n mú púpọ̀ wọ́n ní ṣé wà wájú o ká tún ṣòkòtò wájú rí àyẹ̀yẹ́ rọ́mọ Èkó. Gbogbo ẹ̀yin ará ìsàlẹ̀ gbọ̀ngàn ẹ̀yin ará àdúgbò baálẹ̀ fẹ́ bá yín sọ̀rọ̀ pé kẹ́ wá síbí nírọ̀lẹ́ yìí ọ̀rọ̀ pàtàkì fẹ́ wà hàn. My people, the chief want to talk to you o. Make una come here this evening. All you people wey dey for this area, Ìsàlẹ̀ gbọ̀ngàn area, abeg make you come o. Yeah, I talk am well. Una hear so. Pastor, God bless you very well. You no bring your church bed? Na money I dey look for these days. I no get time for church bed. I will tell you something. They say toad you no dey waka for daytime. If not, you no dey follow am. Wetin dey follow this community? Make una tell me. Na true. We go hear am today. Abi na your house dey burn? How can my house burn? The market is gone because the market is gone. What's happening outside now? Pastor, sit down now. Sit down. You want to pray for God? People of Ìsàlẹ̀ gbọ̀ngàn. Na me call all of una come here. And I tell you, there is fire in the community. Fire. Fire. For which side? Fire. Fire is in the community. Where is the gun? Show me radio without battery. Let me learn before you start causing trouble in the community. Show me. Whether we no get fire today. Hey, God forbid. I say there is fire in the community. God forbid. Where the fire dey burn? Now I wan know now. Chief, let's talk in the Bible. Tell us why we are here. Fire. Let us await the arrival of the elder. Show me. Okay, elder never come. God, I have business, so you can't just bring me here and start wasting my time. I have a consignment. Take the time and you don't say yourself. You won't run. Come and help us. Na market I wan go now. Abeg, the woman. Come and help us. Where is that God where we were in the community was born? Where is that God now? We are praying in the church You are now. carrying Bible made by human being. Come and help us. Is it like elder don dey? Elder, Don't come. Igwe, Eze, you waka well.